yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ o Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tí ń gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Ìyìn yẹ o Ọlọ́run mi, ọba tó ń gbọ́ àdúrà. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Olúwa mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ ga o, Ọlọ́run mo gbé ọ ga o, àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn bá mi yìn ọ́ o pé ẹ ṣé. What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise your name and shout hallelujah. What shall I render to you, O Lord? Lóòrọ̀ yìí, a kọ́kọ́ yin Ọlọ́run lógo. Tá a bá sọ yìí pé a yin Ọlọ́run, bí àdúrà ṣe fẹ́ lọ lélẹ́yìí, a fẹ́ yin Ọlọ́run. Lẹ́yìn tá a bá yin Ọlọ́run tán, a wá dúpẹ́. Ṣé tá a bá ní a fẹ́ yin Ọlọ́run, yíyìn ni wípé ẹ máa pè ní orúkọ tó ń jẹ́. Ẹ máa pè ní orúkọ tó ń jẹ́. Ẹ máa sọ fún Ọlọ́run pé Ọlọ́run ẹ máa dára o, Ọlọ́run ẹ máa tóbi o, alágbára mà níyìn o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 145 ẹsẹ̀ 3. Ó ní títóbi ni Olúwa, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀, àwa má rí di ní títóbi rẹ̀. Ẹ pariwo Ọlọ́run àwa má rí di o. A júbà yín lónìí, a fi ọpẹ́ fún yín lónìí,
a fi ọlá fún yín lónìí, a ṣèbà yín lónìí. Ẹ jẹ́ ká gbé Ọlọ́run ga, pé Ọlọ́run àwa má rí dì í, a gbé ọ̀gá. Yíyìn ni láti máa pè ní orúkọ, yíyìn ni láti máa júbà rẹ̀, yíyìn láti máa sọ fún un tó jẹ́, bó ṣe tóbi tó, bó ṣe dára tó, bó ṣe lẹ́wà tó. Ẹ dára ò lẹ́wà olùgbàlà, ó dára ó lẹ́wà olùgbàlà, ó dára ó lẹ́wà olùgbàlà, ó dára ó lẹ́wà olùgbàlà. Ọlọ́run àgbáyé, Ọlọ́run tó ga, Ọlọ́run tó tóbi, ọba tó ju gbogbo àgbáyé lọ, ọba àgbáyé gbárùn, Ọlọ́run tó ju àwa ènìyàn lọ. Agbẹ́ngà ní wákàtí òwúrọ̀ yìí, a fi ògo fún orúkọ mímọ́ yín, a fi ọlá fún orúkọ mímọ́ yín. Ẹ̀yin nìyìn yẹ, ẹ̀yin lógo yẹ, ẹ̀yin lọ́lá yẹ ò Jésù ọba ògo. Ọba tí ògo yẹ fún, ọba tí ọlá yẹ fún, ọba tí tóbi rẹ̀ pọ̀ jọjọ. Bàbá àwa yìn ọ́, àwa gbé ọ̀gá, a gbé ọ̀gá, a gbé ọ̀gá, a gbé ọ̀gá. Olúwa yìn ọ́, ẹ̀mí máa yìn ọ́, Olúwa yìn ọ́. Ọlọ́run tó ga o, Ọlọ́run tó tóbi o, Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀, àpáta ayérayé, ọba àwọn ọba, Ọlọ́run mímọ́ jùlọ, Ọlọ́run tó kún fún àánú jùlọ, ọba tó mọ ohun gbogbo, tó ṣe ohun gbogbo. Olúwa ó ṣé o, Olúwa gbé ọ̀gá, Olúwa júbà, àjúbà yín lóòrọ̀ yìí, a fi gbogbo ògo fún yín. Ẹ̀yin ni Ọlọ́run, ẹ̀yin la ó máa yìn títí, ẹ̀yin la ó máa gbéga títí, ẹ̀yin la ó máa fi ọpẹ́ wa fún, ẹ̀yin la ó máa fi ìyìn wa fún. Ẹ̀yin ló ní gbogbo ògo, ọba tó ní gbogbo ògo. Olúwa ṣé, Olúwa yìn ọ́, Olúwa yìn ọ́. Jésù Kristi Olúwa wa, àmín. Àwa fẹ́ gbóhùn ọpẹ́ sókè báyìí. Ọpẹ́ ni láti dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa, oore jíjí, oore sísùn, oore lílọ, oore bíbọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi nǹkan là ń là kọjá báyìí, àkókò tí a wà yìí ó jẹ́ àkókò ìrora ọkàn, ó jẹ́ àkókò ẹ̀dùn ọkàn. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa, ó ní nínú ohun gbogbo ká máa ṣe kíni o, ká máa dúpẹ́. Ẹ jẹ́ á wo ìwé Tẹsalóníkà kínní orí 5, ìwé Tẹsalóníkà kínní orí 5, 1 Thessalonians chapter 5. Ẹ jẹ́ á lọ sínú ìwé Tẹsalóníkà kínní orí 5, ká wo nǹkan tó sọ fún wa ń bẹ̀. Ní àwo ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ìkejìdínlógún, from verse 16 to 18. 1 Thessalonians chapter 5 from verse 16 to 18. Ó ní ẹ máa yọ̀ nígbà gbogbo. Nígbà wo mélòó ló ní ká máa yọ̀? All the time. Nígbà tí ó tiẹ̀ feel confident láti yọ̀. Bẹ́ẹ̀lì sọ fún wa, ó ní ayọ̀ Olúwa, òun náà ní agbára wa. Ó ní ẹ máa yọ̀ nígbà gbogbo. Ó wá sọ fún wa wípé ẹsẹ̀ 17, ó ní ẹ máa gbàdúrà ní àìsinmi. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Ìfẹ́ Ọlọ́run fún wa, ìfẹ́ Ọlọ́run fún wa, òun náà ni wípé ká máa yìn lógo, ká máa dúpẹ́ nínú ohun gbogbo. Ohun tó wù ká lè máa là kọjá, ohun tó wù ká lè máa là kọjá. Àkókò tí a wà yìí ó jẹ́ àkókò ìmímí ẹ̀dùn. Ká jókòó ká rò kí ló ń ṣẹlẹ̀ yìí, kí ló dé bá wa yìí. Ṣùgbọ́n nínú ẹ̀ ààyè ọpẹ́ yọ, nínú ẹ̀ ààyè ọpẹ́ yọ. Ẹ jẹ́ gbóhùn ọpẹ́ sókè lórí rẹ̀ pé Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ lógo fún ipò tá a wà yìí. A yìn ọ́ lógo tí ìkórìíra tá a dé yìí. A yìn ọ́ lógo wípé nínú ẹ̀ ọgbà ògo, ọgbà ìyìn, ọgbà ọlá. Olúwa ó ṣé o pé ayé kò béèrè pé níbo lọ́lọ́run wa wà. Ẹ jẹ́ ká yìn Ọlọ́run lógo wípé Ọlọ́run wa wà láàyè síbẹ̀. Ọlọ́run tá à ń sìn kìí ṣe Ọlọ́run òkú, Ọlọ́run alààyè ni. Ó wà láàyè síbẹ̀. Ohunkóhun tá a lè máa là kọjá, síbẹ̀síbẹ̀ Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ á gbéga, ẹ jẹ́ á yìn lógo, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú rẹ̀. Olúwa mà ṣeun, Ọlọ́run tó ní ayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó ga, a gbé ọ̀gá,
a gbé ọ̀gá fún ìwàláàyè rẹ nínú ayé wa. Olúwa mà dúpẹ́ torí pé bí a wà láyé ni o, bí a sì di òkú ni o, tirẹ̀ làwa ṣe ní ìgbà gbogbo. Olúwa gbé ọ̀gá lónìí, a fọpẹ́ fún ọ lónìí, a fògo fún ọ lónìí torí ó fìgbà kankan fi wá sílẹ̀. Olúwa wà pẹ̀lú wa láti ìsinsìnyí títí dé òpin ayé. Ọlọ́run ìyanu, ní ayé tó àwà yìí àtayé tí ń bọ̀, ó wà pẹ̀lú wa, ó fìgbà kankan fi wá sílẹ̀. Adúpẹ́pẹ́ jẹ́ tìrẹ. Ọlọ́run wa máa gbé ọ̀gá, ẹ̀mí máa yìn ọ́, Olúwa yìn ọ́, Olúwa fọpẹ́ fún ọ, Olúwa fìyìn fún ọ, Olúwa fògo fún ọ, Olúwa fi ìbùkún fún orúkọ mímọ́ rẹ. Ọba tó tóbi jùlọ, ọba tó ní gbogbo agbára, ọba tó kún fún àánú, ọba oníṣẹ́ ìyanu ńlá. Olúwa ẹ mà ṣeun, Olúwa ẹ mà ṣeun, Olúwa ṣe o. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, àánú rẹ sì wà ó pọ̀. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ìfẹ́ rẹ sì wà ó pọ̀. Ẹ ṣé Olúwa, ẹ ṣeun àná o, ẹ ṣeun òní o, Èdùmàrè àwímáyẹ̀hùn. Ẹ ṣeun ọjọ́ gbogbo, ẹ ṣeun àná o, ẹ ṣeun òní o, Èdùmàrè àwímáyẹ̀hùn. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Adúpẹ́ àná o, adúpẹ́ òní o, Èdùmàrè àwímáyẹ̀hùn. Ẹ ṣeun ọjọ́ gbogbo. Olúwa dúpẹ́ orí àná, adúpẹ́ tòní, adúpẹ́ tọ̀la. Ọlọ́run wa ẹ mà ṣeun. Ẹ̀yin ni ọpẹ́ yẹ fún, ẹ̀yin ni ìyìn yẹ fún. Ọba alágbára jùlọ, ọba tó tóbi jùlọ, ọba tó kún fún àánú. Ọlọ́run wa mà yìn ọ́, Olúwa àwa yìn ọ́. Olúwa adúpẹ́ dúpẹ́ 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 torí pé ò fi wá sílẹ̀, ẹ̀ ń ṣàánú fún wa. Ògo ni fún orúkọ yín o, Jésù Olúwa wa. A fẹ́ lọ gbàdúrà fún àánú, a fẹ́ lọ síwájú ìtẹ́ àánú. Ẹ jẹ́ ká sí ìwé Sámúẹ́lì kejì orí 24. 2 Samuel chapter 24. 2 Samuel chapter 24. Chapter 24. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrìnlá. Ẹsẹ̀ ìkẹrìnlá. Chapter 24 verse 14. Ó kà báyìí wípé Dávìdì sì wí fún Gádì pé ìyọnu ńlá bá mi, jẹ́ kí a fi ara wa lé Olúwa lọ́wọ́, nítorí pé àánú rẹ̀ pọ̀, kí ó má sì ṣe fi mí lé ènìyàn lọ́wọ́. Yẹn ni pé tá a bá wà ní ìkáwọ́ Ọlọ́run, bí Ọlọ́run bá bínú, ó mọ bí ó ṣe handle wa, tó jẹ́ wípé ṣùgbọ́n ọ̀tọ́ bá pé ọwọ́ ọ̀tá ilé èèyàn ṣubú sí, ọ̀tá ò ní láàánú èèyàn, ọ̀tá ò ní láàánú ènìyàn. Ẹsẹ̀ 15. Olúwa sì rán verse 14 náà la fẹ́ kà wípé Dáfídì nígbà tó rí pé òun ṣẹ̀, Ọlọ́run wá rán ìránṣẹ́ rẹ̀ sí, ó wá fún ní àlàálẹ̀ wípé fọwọ́ mú kan nínú nǹkan báyìí, ṣe idà ló fẹ́ ni àbí àjàkálẹ̀ àrùn àbí ká fogun jà ọ́. Ó ní ìbáwí tọ́lọ́run ló ń fara mọ́, torí ó mọ̀ wípé Ọlọ́run kò ní bínú kanlẹ̀ kó tẹ̀ pa wọ́n rún. tó bá dé ìkóríta kan á ṣàánú, abiyamọ níjọ́ ogun lé ní. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, jẹ́ káàánú rẹ̀ ó sọ̀rọ̀ sáyé mi, jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ sí ìdílé mi, jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ sí orílẹ̀-èdè wa, jẹ́ káàánú rẹ̀ kó sọ̀rọ̀ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa fàánú bá mi rìn, fọ̀hùn àánú sáyé mi, jẹ́ ìṣẹ̀dá mi jẹ́ kó gbóhùn àánú rẹ̀, ìṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ kó gbóhùn àánú rẹ̀, ìdílé mi nawọ́ àánú rẹ̀ sí wa, bàbá nawọ́ àánú rẹ̀ sí wa. Àánú ni mò ń fẹ́, aláìpé ni mí, aláìyẹ ni mí. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á bẹ̀bẹ̀ fún àánú, ẹ jẹ́ á bẹ̀bẹ̀ fún àánú. Ó ní èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú sí ẹni tí èmi yóò ṣe ìyọ́nú fún. Ẹ jẹ́ á pariwo pé Ọlọ́run aláàánú o, wá ṣàánú mi lóòrọ̀ yìí. Ọlọ́run ṣàánú mi, ìwọ tí í ṣe olùrànlọ́wọ́ aláìléèyàn. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó ní ayé lówùúrọ̀ yìí, bàbá mi àti Ọlọ́run mi, Olúwa ṣàánú fún mi lóòrọ̀ yìí. Olúwa ṣàánú fún mi lóòrọ̀ yìí. Jẹ́ n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Ìṣẹ̀dá mi jẹ́ kó gbóhùn àánú rẹ, ìṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ kó gbóhùn àánú rẹ.
ìdílé mi jẹ́ kó gbóhùn àánú rẹ, ìjọ Ọlọ́run gbogbo jẹ́ kó gbóhùn àánú rẹ, gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá jẹ́ ká gbóhùn àánú rẹ. Olúwa fọ̀hùn àánú rẹ sórílẹ̀-èdè àgbáyé, Olúwa fọ̀hùn àánú sórílẹ̀-èdè àgbáyé, Olúwa fọ̀hùn àánú rẹ sí orílẹ̀-èdè wa, fọ̀hùn àánú rẹ sí ìdílé wa, fọ̀hùn àánú rẹ sí ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa, ṣẹ̀dá wa jẹ́ kó gbóhùn àánú rẹ. Olúwa tú omi àánú lé wa lórí, ẹ̀mí mọ́ tú omi àánú lé wa lórí. Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa. Olúwa bẹ̀bẹ̀ fún àánú lónìí, a bẹ̀bẹ̀ fún àánú, jẹ́ kára àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa jẹ́ kára àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá, àánú tó kọjá òye ènìyàn, àánú tá àti ẹ̀rù pa tọ́ sí, jẹ́ ká rí gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa fọ̀hùn àánú jáde, ẹ má fọ̀hùn àánú jáde, ayérayé fọ̀hùn àánú jáde, òràpadà fọ̀hùn àánú jáde, ọba tí ń gbani, ọba tí ń lani. Olúwa ṣàánú, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á tún wo orin Dáfídì orí 96 ẹsẹ̀ 4, Psalm 86 ẹsẹ̀ 5, Psalm 86 verse 5, Psalm 86 verse 5. Ó kà báyìí pé ó nítorí ìwọ Olúwa ó ṣeun, ó sì múra àti dáríjì, ó sì pọ̀ ní àánú fún gbogbo àwọn tí ó ké pè ọ́, fún gbogbo àwọn tí ó ké pè ọ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa tó pọ̀ lé àánú, jẹ́ kí n rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá lónìí, jẹ́ kí n rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá lónìí. Olúwa tó kún fún àánú, jẹ́ kí ìdílé mi kó rí àánú gbà, jẹ́ kí ìdílé mi kó rí àánú gbà. Ẹ jẹ́ á gbàdúrà yìí, orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìdílé mi kó rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa jẹ́ kí ìdílé mi kó rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Jẹ́ kí àwọn ọmọ mi kán rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Ìjọ Ọlọ́run kó rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Olúwa fọ̀hùn àánú jáde, ẹ má fọ̀hùn àánú jáde, Ọlọ́run tó ga ò, fọ̀hùn àánú jáde, Jésù Olúwa wa. Onírúurú àdúrà la fẹ́ gbà lénìí. A máa gbàdúrà fún àwọn mothers, àwọn màmá, torí pé àkókò Mothers Day òun la wà báyìí ní Amẹ́ríkà. A máa gbàdúrà fún àwọn mamas, a máa gbàdúrà fún àwọn oníṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run, a máa gbàdúrà fún wọn. A máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, àṣẹ wàá gbàdúrà fún ara wa. Àdúrà yà tún bọ́ sí gbogbogbò. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run wípé kó Olúwa kó rántí gbogbo àwọn màmá tí wọ́n ti jìyà lórí àwọn ọmọ wọn. Olúwa jẹ́ kí wọ́n jádùn iṣẹ́ ọwọ́ wọn. Gbogbo àwọn màmá wa, Olúwa jẹ́ kí wọ́n jádùn iṣẹ́ ọwọ́ wọn. Ní àkókò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ adùn iṣẹ́ ọwọ́ wọn, má jẹ́ àwa wọn tì, má jẹ́ kí àìsàn kó dá wọn gúnlẹ̀, má jẹ́ kí ayé kó kọ̀yàn ọmọ wọn sí wọn. Àwọn òbí mi wà, wọ́n á ti jìyà lórí àwọn ọmọ. Nígbà tán bá dé ìkóríta táwọn náà fẹ́ jẹun ọmọ, ọ̀tá wa kọ̀yìn àwọn ọmọ yẹn sí àwọn òbí yẹn. Wọn ò ní rójú ráyè. Nígbà táwọn ọmọ di nǹkan tán, wọ́n di ọlọ́lá tán, wọ́n di olùjòyè tán, wọ́n di ìlú mọ̀ọ́ká tán, wọ́n prefer láti ẹ̀ ti ṣe fún ẹlòmíín ta jù láti ṣe fún màmá wọn lọ. Ẹ jẹ́ ká gbàdúrà, gbogbo àwọn màmá, gbogbo obìnrin pátá, jẹ́ káwọn obìnrin ó ráàánú gbà, jẹ́ kí àwọn màmá wa kó ráàánú gbà. Gbogbo obìnrin, gbogbo àwọn màmá pátápátá, àti èyí tó ti bímọ àti èyí tí ò tí ì bímọ, Olúwa rọ̀jò àánú rẹ̀ lé wọn lórí, Olúwa rọ̀jò àánú rẹ̀ lé wọn lórí. Ẹ jẹ́ ká gbàdúrà. Tó bá gbàdúrà fún màmá, ó gbàdúrà fún ara ẹni, torí pé màmá kan ló bí ìwọ náà, màmá kan ló bí ìwọ náà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa fọ̀hùn àánú rẹ̀ sí ayé àwọn màmá yìí. Olúwa jẹ́ kí wọ́n ráàánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Màmá mi sọ̀rọ̀ ẹ̀ di jálajàla nígbà tó ń kiriki, tó ń forí jágbó pé kí ọmọ rẹ̀ ó lè jẹ́ èèyàn. Ṣùgbọ́n ní àkókò tí nǹkan náà tó, ó wá dàbẹ̀ pé wọ́n kọ̀yìn wọn síra wọn. Ọlọ́run ò ṣàánú fún àwọn obìnrin, ṣàánú fún àwọn màmá wa. Má jẹ́ wọ́n jìyà lásán lórí ọmọ, má jẹ́ wọ́n ṣe lásán lórí ọmọ. Ẹ jẹ́ á gbàdúrà, orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé. A gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo àwọn màmá pátá, gbogbo àwọn màmá tí wọ́n ti jìyà lórí ọmọ, yálà wọ́n lọ́mọ láyé, yálà wọn ò ní ọmọ láyé. Olúwa fọ̀hùn àánú sí wọn, jẹ́ kí wọ́n ráàánú gbà. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ráàánú gbà, jẹ́ kí wọ́n jádùn, jẹ́ kí wọ́n jèso iṣẹ́ tí wọ́n ti ṣe. Bàbá mi àti Ọlọ́run mi, má jẹ́ wọ́n ṣàṣedànù. Olúwa múnú wọn dùn ní ìkóríta àti jẹun wọn mọ́. Ọlọ́run tó ní ipá àti agbára, má jẹ́ kí ayé yí iṣẹ́ wọn dànù, má jẹ́ kí ọ̀tá kó yí iṣẹ́ wọn dànù. Olúwa gbọ́, ẹ̀mí mímọ́ gbọ́. Ọlọ́run tó ga ò, Olúwa ṣàánú, Olúwa ṣàánú,
Olúwa ṣàánú ẹ má gbọ́ àdúrà yìí Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run wípé kí Ọlọ́run o gbogbo àwọn màmá gbogbo pátápátá gbogbo àwọn gangan ní ìdílé tí ilé bá dá obìnrin yẹn dá nìyẹn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run wípé sọ igi di rere èso rẹ̀ yóò sì di rere. A sọ Olúwa gbogbo àwọn màmá àsìpápátá Olúwa sọ wọ́n di rere. Olúwa jẹ́ kí èso wọn kó di rere, jẹ́ kí èso wọn kó di rere. Àwọn tó ń tọ́mọ lọ́wọ́ má jẹ́ kí ayé gba ọmọ tọ́ lọ́wọ́ wọn, má jẹ́ kí èṣù gba ọmọ tọ́ lọ́wọ́ wọn, ẹ̀mí òkùnkùn má jẹ́ gba ọmọ tọ́ lọ́wọ́ wọn. Àwọn tó jẹ́ wípé wọ́n ń wojú Ọlọ́run fún ọmọ rere kọ́lọ́run kó dá wọn lóhùn. Gbogbo àwọn ètí ó jẹ́ wípé wọ́n ní ẹ̀dùn ọkàn tàbí ìrora ọkàn kí Ọlọ́run kó tù wọ́n nínú, kó da òróró ìtura kó wá so wọn ayọ̀ tí ó mú inú gbogbo àwọn màmá àsìdùn pátápátá. Ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Agbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo àwọn màmá. Olúwa Ọlọ́run bá súre fún wọn, ẹ má bá gbàdúrà fún wọn. Má jẹ́ ká àìsàn burúkú kọlù wọn, má jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí wọn, má jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ. Olúwa gbàdúrà fún wọn. Gbogbo àwọn tí ń sọkún ní ìkọ̀kọ̀ Olúwa nu omijé wọn nù, Olúwa nu omijé wọn nù. Òróró ìtura Olúwa túlé wọn lórí, ẹ má túlé wọn lórí, ayérayé túlé wọn lórí. Àdúrà wọn jẹ́ ó gbà, àdúrà tó ń gbà lórí ọkọ, àdúrà tó ń gbà lórí ọmọ Olúwa jẹ́ kó gbà. Olúwa rántí wọn, ṣíwé ìrántí ayọ̀ kàn wọ́n, wá ṣàánú fún wọn. Ògo ni fún orúkọ yín o Jésù Olúwa wa, àmín. À ń gba àdúrà náà ní kánmọ́kánmọ́ torí pé kí ni àkókò wa kò tó nǹkan. A tún lọ a fẹ́ gbàdúrà fún ẹjá sọ fún Ọlọ́run wípé Olúwa ẹkún àsunrìn má jò dé bá àwọn màmá. Ẹkún àsunrìn oríṣiríṣi ọ̀nà ni èèyàn ń gbà sun ẹkún láyé yìí. Gbogbo ẹkún tí í ṣe ẹkún kíkorò má jẹ́ ká sún, má jẹ́ kí àwọn màmá wa, àwọn màmá má jẹ́ kí wọ́n jẹ ìkorò. Màmá àti bàbá má jẹ́ kí wọ́n jẹ ìkorò lórí ọmọ, má jẹ́ wọ́n jẹ ìkorò lórí ayé wọn. Onírúurú ẹkún àsunrìn ló wà. Ẹlòmíín wà ó ti bó ṣe gbìyànjú pé kọ́mọ ẹ̀ kó yanrantí tó, wọn láwọn ọmọ kan wà tó yẹ pé ọmọ wọlé ìyá bú ẹkún. Ìyá mi rìnrìn ó ti rìnrìn àjò pé bó lọmọ yìí bó lè gbé ayé ọmọ ìṣe wá rí báyìí. Ẹ wá sọ fún Ọlọ́run gbogbo àwọn tí ó ń sun ẹkún inú Olúwa nu omijé wọn nù, Olúwa nu omijé wọn nù. Gbogbo àwọn tí ń sun ẹkún inú nínú wọn. Ẹlòmíràn sọ pé Olúwa bá ṣe ọmọ mi náà lọ́mọ ológo. Ẹlòmíràn wà lórí ọkọ ló ń sun ẹkún lé lórí, kò láyọ̀ ní ìdílé tó wà yẹn. Ọkàn forí tì ní torí ọmọ náà ló ṣe wà ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lè dùn wọ́n nínú, Ọlọ́run lè mú ojú ọgbẹ́ yẹn kúrò. Gbogbo ọgbẹ́ nínú ayé àwọn màmá Olúwa wò sàn lónìí. Ẹ má wò sàn lónìí, ẹ má múnú wọn dùn. Gbogbo ẹ̀yin màmá ẹ má sọ fún Ọlọ́run Olúwa dùn mí nínú, jẹ́ kí ọkàn mi kó balẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ tí ó múnú mi dùn Olúwa fààyè gbà nínú ìdílé mi, fààyè gbà nínú ìdílé mi, fààyè gbà lórí ọmọ mi, lórí ọkọ. Olúwa fààyè gbà. Ìkóríta tí mo dé tí mò ń sun ẹkún Olúwa bá mi nu omijé mi nù, Olúwa nu omijé mi nù. Má jẹ́ ń jẹ ìkorò láyé mi, má jẹ́ ń jẹ ìkorò mọ́. Ẹ jẹ́ ká gbàdúrà yìí dáadáa. Orúkọ Jésù Ọlọ́run tó ní ayé, agbàdúrà fún àwọn mọ̀mọ́ lóòrọ̀ yìí. Olúwa o má jẹ́ ká jẹ ìkorò lórí àwọn mọ̀mọ́ wa, má jẹ́ á jẹ ìkorò, má jẹ́ káwọn náà jẹ ìkorò lórí ọkọ, má jẹ́ wọ́n jẹ ìkorò lórí ọmọ, má jẹ́ wọ́n jẹ ìkorò. Olúwa ṣàánú fún wọn, Olúwa rántí wọn sí rere. Ojú ọgbẹ́ èyí tí èṣù lè dá, èyí tí ẹ̀ṣẹ̀ lè dá, èyí tí ayé lè dá sínú ayé wọn Olúwa wò sàn, wojú ọgbẹ́ náà sàn. Gbogbo ìkorò ọkàn, gbogbo ìkorò ọkàn, gbogbo ìnira ọkàn Olúwa mú kúrò nínú ayé wọn. Olúwa ṣàánú, ẹ má ṣàánú, Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Fi wọ́n lọ́kàn balẹ̀ lórí ọmọ, jẹ́ kọ́kàn wọn balẹ̀ lórí ọkọ, jẹ́ kọ́kàn wọn balẹ̀ lórí ìdílé wọn, jẹ́ kọ́kàn wọn balẹ̀. Olúwa dáhùn àdúrà yìí, ẹ má dáhùn àdúrà yìí. Ayérayé dáhùn àdúrà yìí. Ọba tó ga o, ọba tó tóbi, ọba tó ga. Olúwa ṣàánú fún wọn. Ayérayé ràn wọ́n lọ́wọ́. Olúwa dìde ìrànlọ́wọ́ fún wọn ní ìkóríta tí wọ́n dé, tí wọ́n wò pé ipa pin. Wọ Ọlọ́run tí ipa rẹ̀ kì í pin, wọ Ọlọ́run tó ní gbogbo agbára. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ wọn. Gbogbo ìṣòro tí ẹnikẹ́ni wọ́n lè máa là kọjá nítorí pé akéèpé ọ̀ lónìí Olúwa yanjú ẹ̀, Olúwa fàánú yanjú ẹ̀, Olúwa fàánú yanjú ẹ̀. Jésù Olúwa wa. Ẹ já lọ sínú ìwé Tímótì kínní orí 5 ẹsẹ̀ 2. Ìwé Tímótì kínní orí 5 ẹsẹ̀ 2.
ó kà báyìí wípé ó ní àwọn àgbà obìnrin bí ìyá, àwọn ọ̀dọ́mọbìnrin bí arábìnrin nínú ìwà mímọ́. Yẹn ni pé gbogbo àwọn ìyá tó bá ti jẹ́ ìyá rere, wọ́n jẹ́ ìyá fún wa nínú Olúwa. Gbogbo àwọn obìnrin tí wọ́n láti jí obìnrin jẹ́ bí arábìnrin, bí ẹ̀gbọ́n wa tàbí àbúrò wa obìnrin, ẹ jẹ́ wá gbàdúrà fún gbogbo wọn. Olúwa, má jẹ́ kí èṣù kó yá wọn lò, má jẹ́ kí èṣù kó gbé wọn ṣubú. Àṣẹ tí wọ́n fi máa borí ní ìgbà gbogbo, àṣẹ tí wọ́n fi máa borí tí wọ́n ò fi ní ṣìṣe, tí wọ́n ò fi ní kọsẹ̀. Olúwa, ṣé tí a bá gbàdúrà fún wọn, ṣé ẹ mọ̀ wípé gbogbo òkúrìtà tí ayé délé ni obìnrin ló kọsẹ̀. Nígbà tí obìnrin kọsẹ̀, ọkùnrin ó mú ọkùnrin wọ̀, wàhálà wá dénú ayé, wàhálà dórí ọmọ, wàhálà dórí ẹbí. Tí Ọlọ́run bá dáàbò rẹ̀ gbogbo àwọn obìnrin tí wọn ò ṣìṣe, tí ìgbé ayé wọn wu Ọlọ́run, a rí wípé àlàáfíà yóò jọba ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ gbàdúrà, wá gbé ìsọjí ńlá, ìsọjí ìwà mímọ́, ìsọjí ìgbéga, ìsọjí àlàáfíà. Olúwa gbé dìde nínú ayé àwọn obìnrin. Tá bá wo àwọn olóṣìkì jù náà, obìnrin ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi ara ṣe nítorí tiwa. Ọlọ́run fún wọn ní okun, Olúwa fún wọn ní agbára. Olúwa dúró tì wọ́n, má jẹ́ wọ́n ṣubú ara, má jẹ́ wọ́n ṣubú ẹ̀mẹ́jà gbà dáadáa. Orúkọ Jésù, àgbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí fún gbogbo àwọn obìnrin pátá, àtọmọdé ni o, àtàgbà ni o. Olúwa bá ró wọn ní agbára. Gbogbo ire tó tọ́ sí wọn ní ìkórìtà tí wọ́n dé, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wọn. Àwọn tó ń wojú rẹ fún ọmọ, Olúwa dá wọn lóhùn. Àwọn tó ń wojú rẹ fún ọkọ rere, Olúwa dá wọn lóhùn. Àwọn tó ń wojú rẹ fún ìbùkún, ìgbéga níbi iṣẹ́, lórí ọmọ, lórí ọkọ wọn ni, ẹ má dá wọn lóhùn. Olúwa ṣe, ẹ má ṣe, ayérayé ṣe. Ọlọ́run tó ga o, Olúwa dáhùn àdúrà yìí, ẹ má dáhùn àdúrà yìí. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, fàánú dáhùn àdúrà yìí. Jésù Olúwa wa, àmín. Ẹ já lọ sínú ìwé, a fẹ́ gbàdúrà fún gbogbo àwọn oníṣẹ́ Ọlọ́run báyìí. A fẹ́ gbàdúrà fún gbogbo àwọn oníṣẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n ń fìgbà gbogbo bẹ̀bẹ̀ fún wa. Màá rọ̀ yín pé ní àkókò yìí, ẹ jẹ́ ká lo àkókò yìí láti gbàdúrà fún àwọn bàbá wa. Àwọn bàbá kan ni Ọlọ́run lò fún wa, tí wọ́n train gbogbo wa yìí náà dé ìkórìtà tá a wà yìí. Ẹ jẹ́ gbàdúrà fún ìdílé bàbá wa Pastor E.A. Adébóyè, pé kí Ọlọ́run kó ró wọn ní agbára sí. Ní àkókò igan ni kí agbára wọn kó pọ̀ sí. Ní àkókò igan ni kí okun wọn kó pọ̀ sí. Àti mọ́mí wa, mọ́mí Fólú Adébóyè, k'Olúwa kó ró wọn ní agbára. Ẹ jẹ́ ká gbàdúrà fún ìdílé yẹn. Gbogbo ìpinnu tí ọ̀tá ní lòdì sí ìdílé yẹn kó di asán. Ọlọ́run kó mọ odi ààbò yí wọn ká. Ọlọ́run kó da òróró ìtura sí wọn. Olúwa kó da òróró ayọ̀ lé wọn lórí. Olúwa kó da òróró ayọ̀ lé wọn lórí. Gbogbo tí wọ́n ń là kọjá ní àkókò yìí, kí ẹ̀mọ́ kó fi ìgbàgbé sí. Ẹ jẹ́ ká gbàdúrà kí ara kó tù wọ́n. Ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa. Orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run, à ń gbàdúrà fún bàbá wa nínú Olúwa Pastor E.A. Adébóyè. Ẹ má bá ró wọn ní agbára. Olúwa bá dì wọ́n lámúrè. Olúwa bá fún wọn ní okun sí. Olúwa bá fún wọn ní ọgbọ́n sí. Bá fún wọn ní ìmọ̀ sí. Má jẹ́ kó sú wọn, má jẹ́ kó rẹ̀ wọ́n. Olúwa fi ayọ̀ rẹ sí wọn lọ́kàn. Fi ayọ̀ dípò ìbànújẹ́ nínú ayé wọn. Fi ayọ̀ dípò ìbànújẹ́ nínú ayé wọn. Àdúrà ayé màmá wa, Olúwa wà pẹ̀lú wọn. Ẹ má dúró tì wọ́n. Má jẹ́ kó dúró tì wọ́n. Má jẹ́ kó dúró tì wọ́n. Má jẹ́ ká yóò béèrè pé níbo lọ́lọ́run wọn wà. Olúwa, ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ó fi ìgbàgbé sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Olúwa fààyè gbà. Ẹ má rántí wọn sí rere. Síwèé ìrántí ayọ̀ kàn wọ́n. Lọ́sàn-án lóru, ẹ má máa bá wọn sọ̀rọ̀. Olúwa máa tọ́ wọn. Olúwa máa tọ́ wọn. Ìró ayọ̀ ní kó máa ṣẹlẹ̀. Gbogbo tí ṣe ilẹ̀kùn ìbànújẹ́, Olúwa tì í lórí ọmọ, tì í lórí aya, tì í lórí ọkọ, tì í lórí ẹbí, tì í lórí ìjọ Ọlọ́run. Olúwa tì í tilẹ̀kùn ìbànújẹ́, ṣílẹ̀kùn ayọ̀, ṣílẹ̀kùn ìṣelógo, ṣílẹ̀kùn ìgbéga, ṣílẹ̀kùn ìbùkún. Olúwa dáhùn àdúrà yìí. Jésù Olúwa wa. Mò ń kà láti inú ìwé Òwe orí ìkẹta. Ìwé Òwe, mò ń kà láti inú ìwé Òwe orí ìkẹta. Màá ka ẹsẹ̀ 5 àti 6. Ó ní, fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ẹ já sọ fún Ọlọ́run oore ọ̀fẹ́ láti mọ Ọlọ́run sí.
kí ọlọ́run kó gbé wọ gbogbo oníṣẹ́ ọlọ́run pátá, gbogbo àwọn tí wọ́n ń ké pe ọlọ́run, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́gbà àjàrà ọlọ́run, k'Olúwa kó fún wọn ní ìmọ̀, k'Olúwa kó fún wọn ní ọgbọ́n, k'Ọlọ́run kó fún wọn ní orí ọ̀fẹ́ láti fi ohun gbogbo, láti yọ̀ǹda ohun gbogbo fún ọlọ́run. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, a gbàdúrà fún gbogbo oníṣẹ́ ọlọ́run lọ́wọ́ báyìí. Olúwa orí ọ̀fẹ́ Olúwa láti mọ̀ ọ́ sí, láti ṣàfẹ́rí rẹ ọlọ́run ìyanu. Olúwa fi fún wọn ọgbọ́n tó tayọ, ìmọ̀ tó tayọ, tí wọ́n fi máa ṣàkóso iṣẹ́ rẹ, tí wọ́n fi máa ṣàkóso àwọn àgùntàn rẹ. Olúwa gbé wọ̀ wọ́n Jésù Olúwa wa. Ẹ jẹ́ á tún gbàdúrà yìí, ìwé Matthew orí 6 ẹsẹ̀ 33, ó wí pé ẹ ti máa wá ìjọba ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo ìtókù Olúwa fi fún yín. Á sọ fún ọlọ́run, ọkàn tó ń wá ìjọba ọ̀run, tó ṣàfẹ́rí ọ̀run, Olúwa fi fún wa. Ẹ jẹ́ á gbàdúrà yẹn orúkọ Jésù. A gbàdúrà fún gbogbo àwọn oníṣẹ́ ọlọ́run, ọkàn tó ń ṣàfẹ́rí rẹ̀, tó ń ṣàfẹ́rí ojú rẹ̀, tó ń fi ọkàn sí ọ̀run. Olúwa fi fún wa, ẹ̀mọ́ fi fún wa. Olúwa dáhùn, Jésù ṣe. Olúwa gbọ́ àdúrà yìí Jésù Olúwa wa, àmín. Àdúrà tí kókó tó gbẹ̀yìn, ìta wa fẹ́ gbà gangan fúnra wa, tí a tẹpẹlẹ mọ́ gan, òun náà orílẹ̀-èdè Nàìjíríà, a gbà fún orílẹ̀-èdè Nàìjíríà, a gbà fúnra wa. A fẹ́ gbàdúrà fún Nàìjíríà. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo àṣírí ogun tí èṣù fẹ́ dá sílẹ̀ níbẹ̀, àṣírí ìtàjẹ̀sílẹ̀ tí èṣù fẹ́ dá sílẹ̀ níbẹ̀, Olúwa máa tú. Gbogbo àwọn tí wọ́n sponsor X-Men ni o, àwọn tí wọ́n sponsor Boko Haram ni o, Olúwa ká aṣọ lórí wọn, já wọn sí hòhò, tú àṣírí wọn lójú àgbáyé, kí o sì ṣe ìdájọ́ fún wọn. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, ọlọ́run tó ní ayé, ọlọ́run tó ní ọ̀run. A gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ló gbé orílẹ̀-èdè yìí kalẹ̀, ọlọ́run tó ní ipá àti agbára. Jẹ́ gbogbo àwọn oníṣẹ́ ibi wọ̀nyí tí wọ́n ń sonígbọ̀wọ́ fún àwọn apààyàn, tí wọ́n ń sonígbọ̀wọ́ fún àwọn Boko Haram, tí wọ́n ń sonígbọ̀wọ́ fún àwọn adigunjalè, tí wọ́n ń sonígbọ̀wọ́ fún àwọn bandit, tí wọ́n ń sonígbọ̀wọ́ fún àwọn Fúlàní apanijayé. Olúwa tú àṣírí wọn, ẹ má tú àṣírí wọn. Olúwa tú àṣírí wọn. Olúwa dáhùn Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún ọlọ́run, Olúwa o, gbogbo àwọn alágbára tí wọ́n fẹ́ máa fi agbára wọn ní Nàìjíríà lára, gbogbo àwọn tí wọ́n ní agbára òṣèlú, gbogbo àwọn tí wọ́n ní agbára owó, gbogbo àwọn tí wọ́n ní agbára, tí wọ́n ní access ammunition, tí wọ́n fẹ́ máa fi ní orílẹ̀-èdè Nàìjíríà lára, Olúwa gba agbára lọ́wọ́ wọn lónìí. Ẹ má gba agbára lọ́wọ́ wọn lónìí. Ìmọ̀ wọn jẹ́ kó di asán, ìmọ̀ wọn jẹ́ kó di òfo. Ẹ jẹ́ ká àdúrà yẹn dáadáa orúkọ Jésù. À ń gbàdúrà gbogbo àwọn alágbára tí wọ́n fẹ́ fi agbára wọn láti máa fi ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, tí wọ́n wà ní ipò, tẹ́ pé wọ́n fẹ́ máa fi ipò wọn láti fi ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára. Olúwa agbára yẹn gbà á lọ́wọ́ wọn. Olúwa gba agbára lọ́wọ́ aninilára. Olúwa gba agbára lọ́wọ́ alágbára tó ń fi agbára rẹ̀ níni lára. Olúwa gba agbára rẹ̀ lọ́wọ́ alágbára tó ń fi agbára wọn ní orílẹ̀-èdè Nàìjíríà lára. Olúwa ṣe iṣẹ́ ìtúsílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣe iṣẹ́ ìtúsílẹ̀ gbogbo ẹ̀mí mùjẹ̀mùjẹ̀. Olúwa fi òpin sí, ẹ má fi òpin sí. Olúwa nawọ́ agbára, Olúwa nawọ́ agbára, Olúwa nawọ́ agbára, nawọ́ agbára. Gbogbo ìpàdé ibi tí àwọn ẹni òkùnkùn ṣe, àwọn ọ̀ka ènìyàn láti ṣe ìtàjẹ̀sílẹ̀, láti máa dá àwọn aláìní, láti máa dá àwọn tí ò lágbára, láti máa dá wọn lórí. Ìmọ̀ wọn Olúwa sọ di asán, Olúwa sọ di asán. Nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ agbára, nawọ́ agbára. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á sọ fún ọlọ́run pé Olúwa, orílẹ̀-èdè Nàìjíríà ò fẹ́ ogun, ṣùgbọ́n a fẹ́ kó gba ẹ̀tọ́ wa fún wa. Ìrètí láì já ogun, láì yọ̀bọ̀n, láì gbé àdá, ó lè ṣe. Ọlọ́run ti ṣe lẹ́ẹ̀kan rí, ó ti ṣe, yóò ti tún ṣe. Ní ìgbà ayé Àbáṣà wọ́n rò pé yóò dogun ni. Nígbà ayé Àbáṣà pé mèmèmè, ṣùgbọ́n Ọlọ́run tó yanjú Àbáṣà láì yọkùmọ̀, láì yọ̀bọ̀n, tí gbogbo ẹ̀ sì dákẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á sọ fún ọlọ́run, gbogbo àwọn oninilára orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Àwọn aninilára lórílẹ̀-èdè Nàìjíríà, Olúwa gbà wá lọ́wọ́ wọn, gbà wá lọ́wọ́ wọn. Gbogbo aṣọ ìnira tí wọ́n lè dá tání ká kàǹkó ẹ̀, Olúwa bọ́ kúrò lọ́rùn wa, kí o sì kó lé wọn lórí, kí o kó lé wọn lórí. Ṣe ìdájọ́ wọn. Àwọn ọ̀ka ènìyàn wọ̀nyí, Olúwa ṣe ìdájọ́ wọn. Rán ogun ẹ̀yìn sí wọn,
bá wọn wí nínú ìbínú rẹ, bá wọn wí nínú ìbínú rẹ. Gbogbo àwọn tá àti ẹ̀ fura sí tó yẹ pé aninilára ni wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, máa tú àṣírí wọn kí o sì gba agbára lọ́wọ́ wọn. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn aninilára lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó jẹ́ wípé àti ẹ̀ fura sí pé tá a fura sí pé àwọn eléyà aninilára ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n jẹ́ aninilára, Olúwa tú àṣírí wọn, gba agbára lọ́wọ́ wọn. Olúwa dìde lọ́wọ́ ìbínú rẹ sí àwọn ọ̀tá yìí. Olúwa gbọ́, ẹ̀mọ́ dáhùn, Olúwa dáhùn. Jésù ṣe, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà wípé ìjì tó ń jà yìí, Olúwa dáwọ́ ẹ̀ dúró, Olúwa dáwọ́ ẹ̀ dúró. Ta ló wà láyé tí ìjì fi ń le fún orílẹ̀-èdè Nàìjíríà? Ta ló wà láyé tí ìtàjẹ̀sílẹ̀ fi pa tó fi ń pọ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà? Olúwa jẹ́ kílẹ̀ ò gbé wọn mì. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n wà ní ìdí pípa ní kán lọ́mọ káwọn èèyàn mọ́kó, kán máa pa wọ́n, kán máa dúnbú wọn, kán jíyàn gbé, kán lọ léèwé, kán kọ́ àwọn ọmọ skul. Olúwa rán ogun ẹ̀yìn sí wọn, bá wọn wí. Olúwa rán ìrànlọ́wọ́ tó kọjá òye àwa ènìyàn, kí o sì sọ ìmọ̀ àwọn ẹni bíi kò sọ di asán. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. À ń gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo ìmọ̀ àwọn ẹni bíi tí wọ́n ń pani, tí wọ́n ń dá wàhálà lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbẹ̀mí, láti tàjẹ̀ sílẹ̀, láti jínigbé nílé ìwé, láti jí olówó gbé, láti jí mẹ̀kúnnù gbé. Ìmọ̀ wọn sọ di asán. Fi ogun ẹ̀yìn pa wọ́n, fi ogun ẹ̀yìn pa wọ́n, fi ogun ẹ̀yìn pa wọ́n. Ìmọ̀ wọn kó di asán. Olúwa gbọ́, ẹ má gbọ́ o. Jésù Olúwa wa. Ní báyìí ó fẹ́ gbàdúrà yẹn fúnra ẹ̀ wípé Olúwa, ta ni alágbára tó ní ayé mi lára? Ta ni alágbára tó ní ọkàn mi lára? Ẹlòmíì wà oríṣiríṣi ọ̀nà náà ń gbà ní èèyàn lára. Ẹlòmíì wà kì í ṣe pé ó ń rìn ojú ẹ̀ dán, kò ní gbá mi sí omi ò tó pẹ̀lú èèyàn kan, ṣùgbọ́n wọ́n ní lára. Wọ́n ní lára. Bí wọ́n bó sùn, wọn ò ní jẹ́ kó sùn. Bó ń rìn, wọn ò ní jẹ́ ó gbádùn ìrìn ẹ̀. Ọ̀pọ̀ nǹkan ní sẹlòmíì tí ò ṣe òǹgàn ọmọ bí ó ṣe ṣàlàyé ẹ̀. Iṣẹ́ táwọn alágbára ibi máa ń ṣe nìyẹn. Wọ́n á máa dáni lóró, ṣùgbọ́n àwọn míì wà ò ní fura sí wọn, ṣùgbọ́n ò ní mọ bó ṣe ṣàlàyé ẹ̀ wípé nǹkan tẹ́ni ń ṣe leléyìí, ò ní lè ṣàlàyé ẹ̀. Bó bá ṣàlàyé ẹ̀ gan, wọ́n tún dá ọ lẹ́bi ni. Wá gbàdúrà gbogbo alágbára tí ń ní ayé mi lára, gbogbo alágbára tí ń ní iṣẹ́ mi lára, Olúwa bá mi ní wọn lára lónìí. Olúwa bá wọn jà lónìí. Gbogbo ẹni tí ń bá mi jà lójú ayé ni, lójú oorun ni, Olúwa bá wọn wí nínú ìbínú rẹ̀. Ta la lágbára tó ní mi ò ní rí ògo lọ́jà ògo tèmi ná? Ta lè níyàn ìkà tó ní mi ò ní délẹ̀ ìlérí mi? Olúwa palẹ̀ ẹ̀mọ́ lónìí. Olúwa kọlù nínú ìbínú rẹ̀. Ìmọ̀ wọn kó di asán lórí mi. Ẹ jẹ́ á sọ di àdúrà, ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo alágbára tí ń bá ìràwọ̀ mi jìjàkadì, tí ń bá ògo mi jìjàkadì, tí ń bá ògo àwọn ọmọ mi jìjàkadì, ìmọ̀ wọn Olúwa sọ di asán. Olúwa bá wọn wí nínú ìbínú rẹ̀. Ayérayé bá wọn wí nínú ìbínú rẹ̀. Olúwa mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí lónìí. Gbogbo alágbára tí ń bá ògo mi jìjàkadì, gbogbo alágbára tí ń dojú ìjà kọ mí, gbogbo ẹni tí ń ní ayé mi lára, tí ń ní iṣẹ́ mi lára, tí ń rin ìrìn àjò mi lára, Olúwa bá ní wọn lára. Ìmọ̀ wọn kó di asán, ìmọ̀ wọn kó di asán. Gbogbo ọwọ́ ibi tí wọ́n ń nà, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́ wò, jẹ́ kọ́wọ́ náà gbẹ dànù, jẹ́ kọ́wọ́ náà gbẹ dànù, jẹ́ kọ́wọ́ náà gbẹ dànù. Olúwa dìde nínú ọwọ́ agbára. Olúwa jà fún mi, ẹ má jà fún mi. Ayérayé jà fún mi. Àpáta ayérayé, ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Olúwa gbọ́, ẹ má dáhùn. Olúwa dáhùn, Olúwa dáhùn. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà ẹ lẹ́ẹ̀kan sí. Olúwa, àníta lẹni náà ti ní mi lára. Arábìnrin kan wà ńgbà kan, ìnira tí wọ́n máa ń fún òun ni wípé tó bá ti lóyún, tóyún yẹn bá ti ń wọ bí oṣù bíi 6, àgbò kan á wá, á sì kan ikùn yẹn, oyún yẹn á wálẹ̀. Oyún yẹn á wálẹ̀. Ó ti ń ṣe lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀kẹrin. Ẹ̀yin náà wo adúrú ọmọ tó ti waste. Ó wá tọ̀ Ọlọ́run lọ. Ó wá pé àpáta ayérayé. Ó wá dìde. Gbèmí níjà ní ìkóríta tí mo wà yìí. Àpáta ayérayé, gbèjà mi jà. Ní ìgbà tí ó gbàdúrà yìí tán,
ó wà nú oyún yẹn ló ṣà ń gbàdúrà yẹn, àpáta ayérayé jà fún mi, lójú ayé jà fún mi, lójú oorun jà fún mi, àpáta ayérayé jà fún mi. Bó ṣe tún di òru ọjọ́ yẹn nìyẹn, ó ní àgùntàn bá wá àmì àgbò yẹn pẹ̀lú ìwo ẹ̀ yẹn tọmọ fi ń gbá wọn níkùn yẹn, bó ṣe gbé e sókè báyìí pé kò ń kan wúmọ̀ yẹn, àpáta ńlá kankan ọkàn wà láàrin òun àti àgùntàn yẹn wá forí sọ àpáta yẹn gbá, bó ṣe forí sọ ìwo yẹn kán, orí ẹ̀ ṣí, bórí ẹ̀ ṣe ṣí, àṣẹ àgọ̀ ni, àgọ̀ orí ẹ̀ yẹn ṣí dànù. Ta ló wà ń bẹ̀? Ẹni tẹ́ ẹ̀ lè fura sí, ẹni tí ń bá kiriki, ayé ọmọ mi, ìwọ náà òkùnkùn fi ní soyún lọ́dẹ̀dẹ̀ ò ní pasán níbì, ò ní pòfo níbì, àti ẹni tí ń sọ pé ẹni tó wà ń bẹ̀ tó pò ní pasán, òun náà lọ́wọ́ à ń di ọ̀rọ̀ débi wípé ìyá yẹn ọkà tó eku ni, bó náà ṣe fàyè lẹ̀ nìyẹn. Ta la lágbára tí ń dí ògo mi lọ́wọ́? Ta la lágbára tí ń bá mi jìjàkadì? Olúwa mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí lónìí. Ta lẹni náà tó ní mi ò ní jẹun ọmọ? Ta lẹni náà tí ní ayé mi lára? Ta lẹni náà tí ní mi lára níbi iṣẹ́, nínú ilé ni? Ẹlòmíì ojú oorun wọn ti ní lára, ẹlòmíì wà kò tiẹ̀ mọ nǹkan tí ń ṣe òun, kódà kò lálàá kò rí kankan, wọ́n blindfold spiritual life ẹ̀ ní pé kò tiẹ̀ ní rí. Ẹ gbàdúrà, gbogbo ibikíbi tí ogun ti ń wá, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, lọ sí orísun ogun náà kí o ṣẹ́ fún mi, lọ sí orísun ogun náà ṣẹ́ fún mi. Ta la lágbára tí ń fi ogun jà mí? Ta la lágbára tí ń fi ogun jà ọmọ mi? Olúwa fàátú tí gbòǹgbò, ogun ọ̀run kó kọlù ní wákàtí ọ̀wọ̀. Michael alágbára, mo rán ọ sí pẹ̀lú idà ìbínú rẹ, pẹ̀lú idà iná rẹ, lọ kọlù. Bó ń sùn kẹ́rù ọmọ bà, bó ń jẹun kẹ́rù ọmọ bà, bó bá gbọ́n pa mí kẹ́rù ọmọ bà, bí ó bá gbọ́n pa mí kẹ́rù ọmọ bà, fi ẹ̀rù bá níní lára mi jà. Ẹni tó ní ayé mi lára, Olúwa fẹ̀rù bàjà. Ẹ má fi ẹ̀rù bàjà lónìí. Ẹ jẹ́ gbàdúrà yẹn dáadáa. Orúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó ní ayé mi lára, fi ẹ̀rù bàjà. Ẹ má fi ẹ̀rù bàjà. Olúwa fi ẹ̀rù bàjà. Olúwa kọlù nínú ọwọ́ agbára. Olúwa kọlù nínú ọwọ́ agbára, nínú ọwọ́ ìbínú rẹ. Ta lẹni náà tó lè pé òun ní ọmọ mi lára tàbí òun ní ìdílé mi lára? Olúwa kọlù wọn nínú ọwọ́ ìbínú rẹ, kọlù wọn nínú ọwọ́ ìbínú rẹ. Ogun tí ń jà mí tí mi ò mọ̀, orísun ogun náà lọ panẹ́. Alágbára tí ń sọ nígbà wo ogun náà lọ mú kúrò láyé. Jẹ́ kí ilẹ̀ gbé mi lónìí. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Ó tún gbàdúrà kan, àdúrà yẹn kàyéfì ni. Òun náà ní wípé Olúwa, gbogbo ẹni tó ti ga, tó ní mi ò ní ga, gbogbo ẹni tó ti ga, tó ní mi ò ní ga, Olúwa fi wọ́n ṣòfò dànù. Àwọn kan wà, wọ́n á dé ibi gíga, ṣùgbọ́n wọ́n ṣe ìlérí pé bó ti wù kó làkàkà tó ibi gíga yẹn, àwọn òní jẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n gbàdúrà, gbogbo ẹni tó ti ga, tó ní mi ò ní ga, Olúwa fi wọ́n ṣòfò dànù. Ayérayé àga tí wọ́n fi dé ibẹ̀, Olúwa jẹ́ kó di wọn, Olúwa jẹ́ kó di wọn. Ẹ jẹ́ gbàdúrà dáadáa. Orúkọ Jésù, Ọlọ́run tó ní pàtì agbára, gbogbo ẹni tó ti ga, tó ní mi ò ní ga, Olúwa fi wọ́n ṣòfò dànù. Ayérayé bá wọn wí, ẹ̀mọ́ bá wọn wí, ẹ̀mọ́ bá wọn wí. Gbogbo ẹni tó ti gòkè, tó lé mi ò ní gòkè, Ọlọ́run ẹ̀mí mímọ́ máa já wọn tílẹ̀, máa já wọn tílẹ̀. Ìmọ̀ wọn kó di asán, ìmọ̀ wọn kó di asán, ìmọ̀ wọn kó di asán. Lidari azunika yakuri zama,Endre moko shindika katre moko zanda, Lembro moko shindika katre moko shanda, Lembra maka shandika katre moko zanda. Bàbá nawọ́ agbára rẹ̀ o, Bàbá nawọ́ agbára, Jésù nawọ́ agbára rẹ̀ o, Bàbá nawọ́ agbára. Agbára tó ga jù tayé lọ, agbára tó ga tí ń pàṣẹ ìṣòrun, agbára tó ga tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára, ẹ pariwo, Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára, Bàbá nawọ́ agbára rẹ̀ o, Jésù nawọ́ agbára.
agbára tó ga jù tayé lọ, agbára tó ga tó ń pàṣẹ ìṣòro, agbára tó ga tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára, ẹ pariwo, bàbá nawọ́ agbára rẹ̀ o. Jésù nawọ́ agbára rẹ̀, bàbá nawọ́ agbára rẹ̀ o. Jésù nawọ́ agbára, agbára tó ga jù tayé lọ, agbára tó ga tó ń pàṣẹ ìṣòro, agbára tó ga tí ó gbé mi níjà o. Bàbá nawọ́ agbára. Ẹ jẹ́ gbàdúrà. Agbára tí ó gbé mi níjà ní ìkórìtà tí mo wé, agbára tí ó yọ mí kò nú ọ̀fìn tí mo wà yìí, Olúwa nawọ́ agbára náà jáde. Agbára tí ó pa gbogbo iná tí èṣù ti dá yí mi ká, agbára tí ó pa gbogbo èrò ọ̀tá tí ó ba gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ láyé mi, Olúwa o, Olúwa o, nawọ́ agbára náà. Olúwa nawọ́ agbára rẹ sí mi, fi ọwọ́ agbára gbà mí, fi ọwọ́ agbára já mi gbà kúrò lọ́wọ́ ogun tó fẹ́ gbé mi mì, fi ọwọ́ agbára já mi gbà kúrò lọ́wọ́ ọ̀tá, fi ọwọ́ agbára já mi gbà kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi. Olúwa nawọ́ àánú rẹ sí mi, nawọ́ agbára fi jà fún mi, fi ọwọ́ agbára jà fún mi. Ẹ má jà fún mi lójú ayé, Olúwa jà fún mi lójú oorun, Olúwa jà fún mi ní ìhà gbogbo, Olúwa fún mi ní ìṣẹ́gun, Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa nawọ́ agbára lórúkọ Jésù, nawọ́ agbára kí o fi gbà mí, kí o fi gbà mí lọ́wọ́ ogun tó yí mi ká. Dávìdì wípé Olúwa, àwọn tí ó yí mi ká ti pọ̀ tó yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló dìde ogun sí mi, ọ̀pọ̀lọpọ̀ ogun ló ń jà èyí tá a kò mọ̀, ṣùgbọ́n tó bá nawọ́ agbára ogun máa ṣẹ́. Olúwa nawọ́ agbára fi ṣẹ́gun fún mi, nawọ́ agbára fi ṣẹ́gun fún mi. Ogun àìní bá mi ṣẹ́, ogun àìlówó lọ́wọ́ bá mi ṣẹ́, ogun àlákàlà bá máa wí gbogbo oríṣiríṣi ogun àìrọ́mọbí bá mi ṣẹ́, ogun àìrọ́kọfẹ́ bá mi ṣẹ́, ogun nínú ìjọ bá mi ṣẹ́, ogun ní orílẹ̀-èdè máa ṣẹ́. Nawọ́ agbára fi gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà pàápàá, nawọ́ agbára fi gbà wá, nawọ́ agbára fi ṣàánú fún wa, nawọ́ agbára fi tú wa sílẹ̀, nawọ́ agbára. Olúwa nawọ́ agbára rẹ̀, ayérayé nawọ́ agbára, ẹ̀mọ́ nawọ́ agbára, ọwọ́ agbára tí ó pa iṣẹ́ ìṣòro, ọwọ́ agbára tí ó gbè wá níjà, ọwọ́ agbára tí ó jà fún mi. Olúwa nawọ́ náà jáde, Olúwa nawọ́ náà jáde, nawọ́ náà jáde, nawọ́ náà jáde. Olúwa o, ọwọ́ agbára rẹ tí ó gbé mi lékè, ọwọ́ agbára rẹ tí ó fún mi ní ìṣẹ́gun, ọwọ́ agbára rẹ tí ó ṣàánú fún mi. Olúwa nà jáde, Olúwa nà sí mi, nawọ́ agbára fi já mi gbà kúrò lọ́wọ́ ogun. Olúwa nawọ́ agbára fi já mi gbà kúrò lọ́wọ́ ogun tó gbòjì kan. Olúwa dìde, jẹ́ kí ìrànwọ́ kó dìde fún mi ní ìhà gbogbo. Jẹ́ kí ìrànwọ́ kó dìde fún mi, jẹ́ kí ìrànwọ́ kó dìde fún mi, ìrànwọ́ kó dìde fún wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà náà fún orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa jẹ́ kí ìrànwọ́ dìde fún orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìrànwọ́ tí ó yọ Nàìjíríà kúrò nínú ọ̀fìn, ìrànwọ́ tí ó yanjú ìṣòro tó wà ń bẹ lọ́wọ́ báyìí, ìrànwọ́ tí ó fi òpin sí ìtàjẹ̀sílẹ̀ àwọn Fúlàní, ìrànwọ́ tí ó fi òpin sí ìwà ìkà, ìwà ìrẹ́nijẹ. Olúwa jẹ́ kí ìrànwọ́ yìí dìde. Ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù. Akéèpé ọlẹ́ẹ̀kan sí, jẹ́ kí ìrànwọ́ agbára rẹ̀ fi yọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ọ̀fìn tó wà yìí. Jẹ́ kí ìrànwọ́ kó dìde, ìrànwọ́ tí ó paná gbogbo iṣẹ́ Sátánì yìí, ìrànwọ́ tó jẹ́ wípé yóò fi òpin sí àwọn aninilára yìí, àwọn tí ń pani káàkiri inú igbó yìí. Olúwa jẹ́ kí ìrànwọ́ dìde, Olúwa jẹ́ kí ìrànwọ́ dìde. Olúwa gbọ́ ògo ní forúkọ lókè ọ̀run. Jésù Olúwa wa. Àwa béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, o láǹfààní àti béèrè méjì mẹ́ta. Olúwa, kó tó Sátidé tí ń bọ̀, nǹkan báyìí yanjú ẹ̀ fún mi. Kó tó Sátidé tí ń bọ̀, Olúwa, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ jẹ́rìí ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó Olúwa, Olúwa dáhùn, ẹ̀mọ́ dáhùn, Jésù dáhùn. Olúwa ṣe gbọ́, Ọlọ́run àánú. Jésù Olúwa wa. Orúkọ Jésù,
Ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ. Àyìn lógo pẹ́ fún aláǹfààní láti gbàdúrà lónìí. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ayérayé a máa yìn ọ́. Ẹ̀yin lẹ́ni gbogbo ògo. Ẹ̀yin lẹ́ni gbogbo ọlá. Ẹ̀yin lẹ́ni gbogbo ìyìn. Olúwa gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Jẹ́ gbogbo àdúrà tá a ti gbà lónìí. Olúwa fàánú dáhùn. Olúwa fàánú dáhùn. Gbogbo ogun tó ti ṣẹ́ má jẹ́ ó gbérí mọ́. Gbogbo ìṣòro tá a ti dákọ̀ ẹ̀ nínú àdúrà yìí, Olúwa yanjú ẹ̀. Má jẹ́ kí ìṣòro náà tún ṣẹ́yọnú ayé wa mọ́. Olúwa súre fún wa. Gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń gbàdúrà yìí, jẹ́ kí wọ́n ré sí àdúrà yìí. Lórúkọ Jésù, gbogbo wa pátá a ó jádùn àdúrà yìí. Lórúkọ Jésù, àdúrà yìí yóò léso. Lórúkọ Jésù, àdúrà yìí yóò léso. Lórúkọ Jésù, àdúrà yìí yóò léso. Gbogbo àwọn màmás, torí àyájọ́ tí àwọn màmás la wà báyìí, Olúwa bá mi súre fún gbogbo obìnrin. Ẹ mọ́ bá mi gbàdúrà fún wọn. Olúwa jẹ́ kí wọ́n láyọ̀. Olúwa jẹ́ kí inú wọn ó dùn. Gbogbo ọkàn tí ayé sá lọ́gbẹ́, tí èṣù sá lọ́gbẹ́, ojú ọgbẹ́ yẹn máa wò sàn. Ẹlòmíràn ìdílé nípasẹ̀ ìgbéyàwó oní àfisà ẹlòmíràn lẹ́gbẹ́. Ẹlòmíràn wà lórí ọmọ wọn sá lọ́gbẹ́. Ọlọ́run tó nípa àti agbára, gbogbo ojú ọgbẹ́ kọ̀ọ̀kan òró ìtura máa dá sí. Òró ìtura máa dá sí. Òró ìtura máa dá sí. Lẹ́yìn tó kù kó sùn ìkọ́ parí, jẹ́ ká lẹ́rìí ayọ̀. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wá ti béèrè tá a pé láàrin èní sí ọjọ́ sátidé, Olúwa jẹ́ ká rẹ́sì ẹ̀, jẹ́ ká jẹ́rìí ẹ̀, jẹ́ ká jádùn ẹ̀. Ògo ni fún orúkọ yín. Adúpẹ́pẹ́ ti gbọ́. Ìgbàkigbà tẹ́ ẹ bá dé, Olúwa ẹ kà wá yẹ o. Ẹ jẹ́ ká yè pẹ̀lú yín. Ẹ jẹ́ ká jogún ìjọba ọ̀run. Kógo àti ọlá kó jẹ́ ti orúkọ yín. Kí ìbùkún yín kó jẹ́ tiwa. A yìn ọ́ baba, a yìn ọ́ ọmọ, a yìn ọ́ ẹ̀mí mímọ́. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ àṣepọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fẹ́ máa ti Ọlọ́run àìdàpọ̀ tí ẹ̀ mọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbélé Olúwa láéláé. Àmín. Praise the Lord. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún pàdé ní ọjọ́ mẹ́jọ. A wà ní church orí Zoom. Ẹ̀yin tó bá máa darapọ̀ mọ́ wa ní ọjọ́ mẹ́jọ, orí Zoom ni a máa wà, torí pé ó jẹ́ oníwákàtí mẹ́ta, ó jẹ́ orí òkè. Olúwa bá wa pàdé o. Àdúrà wa gbà o. Ẹ ṣé o. God bless you. Ti ọjọ́ mẹ́jọ yẹn á jẹ́ aago 9 sí aago 12 ló máa jẹ́. Ẹ ṣé o. God bless you. Gbogbo ẹ̀yin tó wà lórí Facebook, akínyìn náà ẹ ṣé. Okay, ó dàbọ̀. God bless you all. Sister Modupe Onabote, God bless you. Sister Titi Moses, God bless you. Happy anniversary to you today. God bless you. God bless your home. God bless your children. God bless every one of you. Gbogbo ẹ̀yin mamas, mo ní congratulations, happy Mother's Day to you all. God bless you all in Jesus' name. Amen.